Iṣẹ́ àwọn Àpọ́stélì orí karùndínlọ́gbọ̀n láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Ǹjẹ́ nígbà tí Fẹ́stù dé ilẹ̀ náà, lẹ́yìn ijọ́ mẹ́ta, ó gòkè láti Késárìà lọ sí Jerúsálẹ́mù. Àwọn olórí àlùfáà àti àwọn ènìyàn pàtàkì nínú àwọn Júù fi Pọ́ọ̀lù sùn, wọ́n sì bẹ̀ ẹ́. Wọ́n ń wá ojúure rẹ̀ sí Pọ́ọ̀lù kí ó lè ránṣẹ́ wá sí Jerúsálẹ́mù. Wọ́n ń dènà dè é láti pa á lé ọ̀nà. Ṣùgbọ́n Fẹ́stù dáhùn pé a pa Pọ́ọ̀lù mọ́ ní Késárìà àti pé òun tìkára òun ń múra àti padà lọ nílọ́lọ́ yìí. Ó ní, ǹjẹ́ àwọn tí ó bá tó nínú yín kí wọ́n bá mi sọ̀kalẹ̀ lọ. Bí ìwà búburú kan bá wà lọ́wọ́ ọkùnrin yìí, kí wọn kí ó fi sùn. Kò sì gbé àárín wọn ju ijọ́ mẹ́jọ tàbí mẹ́wàá lọ. Ó sọ̀kalẹ̀ lọ sí Késárìà. Ní ijọ́ kejì, ó jókòó lórí ìtẹ́ ìdájọ́. Ó sì pàṣẹ pé kí a mú Pọ́ọ̀lù wá. Nígbà tí ó sì dé, àwọn Júù tí ó ti Jerúsálẹ́mù sọ̀kalẹ̀ wá dúró yí i ká. Wọ́n ń ka ọ̀ràn pípọ̀ tí ó sì burú sí Pọ́ọ̀lù lọ́rùn tí wọn kò lè làdí. Pọ́ọ̀lù sì wí ti ẹnu rẹ̀ pé, èmi kò ṣẹ̀ ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ kan sí òfin àwọn Júù tàbí sí tẹ́ḿpìlì tàbí sí Késárì. Ṣùgbọ́n Fẹ́stù ń fẹ́ gba ojú rẹ̀ lọ́dọ̀ àwọn Júù. Ó sì dá Pọ́ọ̀lù lóhùn wípé, ìwọ ha ń fẹ́ gòkè lọ sí Jerúsálẹ́mù kí a sì ṣe ẹjọ́ nǹkan wọ̀nyí níbẹ̀ níwájú mi bí? Pọ́ọ̀lù sì wí pé, níwájú ìtẹ́ ìdájọ́ Késárì ni mo dúró níbi tí ó yẹ kí a ṣe ẹjọ́ mi. Èmi kò ṣẹ̀ àwọn Júù, bí ìwọ pẹ̀lú ti mọ̀ dájú. Ǹjẹ́ bí mo bá ṣẹ̀ tí mo sì ṣe ohun kan tí ó yẹ fún ikú, èmi kò kọ̀ láti kú. Ṣùgbọ́n bí kò bá sí nǹkan wọ̀n-ọn-nì nínú ohun tí àwọn wọ̀nyí fi mí sùn sí, ẹnìkan kò lè fi mí ṣe ojúure fún wọn. Mo fi ọ̀ràn mi lọ Késárì. Nígbà náà ni Fẹ́stù, lẹ́yìn tí ó ti bá àjọ ìgbìmọ̀ sọ̀rọ̀, ó dáhùn pé, ìwọ ti fi ọ̀ràn rẹ lọ Késárì, lọ́dọ̀ Késárì ni ìwọ ó lọ. Lẹ́yìn ijọ́ mélòó kan, Agripa ọba àti Bẹ́níkè sọ̀kalẹ̀ wá sí Késárìà láti kí Fẹ́stù. Bí wọ́n sì ti wà níbẹ̀ lé ọjọ́ pípọ̀, Fẹ́stù mú ọ̀ràn Pọ́ọ̀lù wá síwájú ọba, wípé Fẹ́líksì fi ọkùnrin kan sílẹ̀ lí òǹdè, ẹni tí àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà àwọn Júù fi sùn nígbà tí mo wà ní Jerúsálẹ́mù. Wọ́n fẹ́ kí a dá a lẹ́bi. Àwọn ẹni tí mo sì dá lóhùn pé kì í ṣe àwọn ará Róòmù láti dá ẹnikẹ́ni lẹ́bi, kí ẹni tí a fi sùn kí ó tó kó àwọn olùfisùn rẹ̀ lójú, kí ó sì rí ààyè wí ti ẹnu rẹ̀, nítorí ọ̀ràn tí a kà sí lọ́rùn. Nítorí náà, nígbà tí wọ́n jùmọ̀ wá sí ìhín, èmi kò jáfara. Níjọ́ kejì, mo jókòó lórí ìtẹ́ ìdájọ́, mo sì pàṣẹ pé kí a mú ọkùnrin náà wá. Nígbà tí àwọn olùfisùn náà dìde, wọn kò ka ọ̀ràn búburú irú èyí tí mo rò sí i lọ́rùn. Ṣùgbọ́n wọ́n ní ọ̀ràn kan sí i ní ti ìsìn wọn àti ní ti Jésù kan tí ó ti kú, tí Pọ́ọ̀lù tẹnumọ́ pé ó wà láyé. Bí èmi kò sì ti mọ bí a ti wádìí nǹkan wọ̀nyí, bí mo béèrè bí ó tilẹ̀ ń fẹ́ lọ sí Jerúsálẹ́mù kí a sì ṣe ẹjọ́ nǹkan wọ̀nyí níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí Pọ́ọ̀lù fi ọ̀ràn rẹ̀ lọ Ágústì pé kí a pa òun mọ́ fún ìdájọ́ rẹ̀, mo pàṣẹ pé kí a pa á mọ́ títí èmi ò fi lè rán an lọ sọ́dọ̀ Késárì. Agripa sì wí fún Fẹ́stù pé, èmi pẹ̀lú fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ ọkùnrin náà tìkára mi. Ó sì wí pé, lọ́la ìwọ ó gbọ́. Ǹjẹ́ ní ijọ́ kejì tí Agripa òun Bẹ́níkè wá ti àwọn ti ọ̀ṣọ́ pípọ̀, tí wọ́n sì wọ ilé ẹjọ́ pẹ̀lú àwọn olórí ogun àti àwọn ènìyàn ńlá ní ìlú, Fẹ́stù pàṣẹ, wọ́n sì mú Pọ́ọ̀lù jáde. Fẹ́stù sì wí pé, Agripa ọba àti gbogbo ẹ̀yin ènìyàn tí ó wà níhìn-ín pẹ̀lú wa, ẹ̀yin rí ọkùnrin yìí, nítorí ẹni tí gbogbo ìjọ àwọn Júù ti rọ̀gbà ká ni ní Jerúsálẹ́mù àti níhìn-ín, tí wọ́n ń kígbe pé kò yẹ fún un láti wà láyé mọ́. Ṣùgbọ́n èmi rí i pé kò ṣe ohun kan tí ó yẹ sí ikú. Bí òun tìkára rẹ̀ sì ti fi ọ̀ràn rẹ̀ lọ Ágústù, mo ti pinnu láti rán an lọ, nípasẹ̀ ẹni tí èmi kò rí ohun kan dájúdájú láti kọ̀wé sí olúwa mi. Nítorí náà ni mo ṣe mú un jáde wá síwájú yín, àti pé síwájú rẹ̀, Agripa ọba pàápàá, lẹ́yìn tí ó bá ti wádìí rẹ̀, kí èmi kí ó lè rí ohun tí èmi ò kọ. Nítorí tí kò tọ́ dé ojú mi láti rán òǹdè
kí a má sì sọ ọ̀ràn tí a kà sí i lọ́rùn.